fi bẹ̀rẹ̀. Wọ́n ní kí là ń pè láyé gan-an? Kò sí nǹkan kan nú ayé. Mo fẹ́ yọ ọ̀rọ̀ kan bẹ̀ nú ọ̀rọ̀ pàpẹ̀pà kí ni o. Wọ́n wá jẹ́ àmọ̀ pé ayé béèyàn bá ti mú bí ń tí tí ò sí téèyàn ò ká kú tí ò téèyàn wá ayé pé ayé yìí kò sí nǹkan kan bẹ̀ yọ gbádùn ayé. A wá fẹ́ nìkan sọ̀rọ̀ wọn lólówó kan wá bá wọn jọ kan. Wọ́n ní bó ti wá bá wọn wọ́n náà wá gbé kalẹ̀ báwọn ti gbé fún yìí. Wọ́n náà wá ra àwọn nǹkan kan fún wọn ó jẹ tàkọ́kọ́. Àwọn ìyókù ìjẹ ó fẹ́ mú kejì báyìí wọ́n wá wọ́n ṣe bẹ́ẹ̀ àlè ìsáráfùmù. Àwọn nǹkan ń bẹ lẹ́yìn tí wọ́n ìjẹ má ṣe bẹ́ẹ̀. Wọ́n lára ọkùnrin ń balẹ̀ ni. Bàbá ò torí polówó olówó ni. Káwa àwa tó tọrọ pé àwọn kan lè kú kalẹ̀ tí ìjẹ yìí. Ẹ wo nǹkan ẹ wo ọlọ́run ẹ wo ìjẹ ni ọlọ́run lára àwọn pẹ̀lú báki. Tá a bá ní àfi tiwọn nìkan sọ̀rọ̀ ó ti tó. Ẹ̀rọ àwọn ìjọba bisimilahi kúl wà lọ́ọ̀ tó gbọ̀ bá ọ̀bẹ̀ ní báki olùkọ́ àgbà. Ẹ̀rọ àpò ẹja àpàdùkọ̀ ká ṣe bisimilahi rahman rahim olùkọ́ lọ́ọ̀ ahad wà sọ̀rọ̀ jẹ̀míyàlì wọlé mi yóò lẹ̀kọ́. Gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀ bisimilahi kúl wà lọ́ọ̀. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين. gbogbo àwọn tí a wá níwọ̀ ká tọrọ àdúrà fún àwọn àfa bẹ́ẹ̀ látòrí bí tẹ̀ tó ti bẹ̀rẹ̀ àti lọ́rin ní àti wó ní àti gbogbo ibikíbi tí gbogbo wa ti mú mímọ́ ọlọ́run mọ́sàbá mójútó gbogbo wọn. amín. bisimilahi inna atoyina. bisimilahi rahmanir rahim inna atoyina kalfawzara. Gbogbo àwọn afá àtàníwọ̀ ká tọrọ àdúrà fún iná àtọ iná. bisimilahi rahmanir rahim iná àtọ iná kalkanza fasolili rabbi kawari ha iná ṣaari ya ta owal abuja ami. Mo wá kí kalẹ̀ gbogbo ẹ̀yin afá. Ẹ papọ̀. Mo kí kalẹ̀ gbogbo ẹ̀yin afá yẹ́nyẹ́. Bàbá wa àgbà nà kí bàbá rówóló. Afa wa gba alẹ ọtẹwi ọbẹwi. Bàbá Ainurido. Afa wa gba tí wọ́n bẹ̀rẹ̀ bàbá Ainurido. Afa wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Afa wa Shakirullah. Ẹ ṣe gbogbo ẹ̀yin afa àwọn afa wa afa wa tó ṣe kàṣídà gbogbo ẹ̀yin afa wa mo kí tí n bá ní máa tún sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ à ń kí yí ọjọ́ lọ mo kí yí. Bàbá Abdeljali gbọba ní ń bọ̀ wá kí yí o. Bàbá Sọ̀ká. Bàbá wa MM alárafa mi tó ti pẹ́ tó ti pẹ́ tó ti pẹ́ tó ti pẹ́. Bàbá MM ẹ máa ṣe bọ́ lọ́run ti ran yín o. Òsín tẹ̀yàn ṣe láyé tó gbé. Ẹ̀yin àfa mi ọ̀rọ̀ tó fẹ́ di méjì. Bàbá Ainurido ọ̀rọ̀ tó fẹ́ di méjì. Gbogbo ìwọ ẹ̀dá láyé bọ́ ọba ti lágbára dáadáa ọmọ láyé ṣe. Átírètì rẹ̀ ní wàbá. Ṣé olùkọ́ ẹ̀ ń bọ̀ wá kí yín o? Àtẹ̀yìn àti gbọ́ba ní ìbọ̀ wá kí yín láàrin bí ìṣẹ́jú mẹ́wàá tó kù. Ń bọ̀ wá kí yín. Àfa wa àgbà àfa wa àgbáyé. Tọ́ bóyá bí wọ́n máa bá ń gbọ́ kíkí wọn. Sọ́tí àwọn àgbẹ̀. Aláhùn akpọ̀ ọ̀lọ́ ẹ̀rá nìyẹn. Èmi nígbà tí ìṣáà ń gbàgbà yé yìí ń gbàgbà inú mi wá ń dùn. Àwa láwọn wá àwọn náà ń jókòó bíi bàbá oníwà sí àgbáyé mu ní alhamdulilá. Àfa wa àgbáyé akíwọlé ẹ̀yin ìyá wa ń bọ̀ wá kí yín o. Mo fẹ́ kí gbogbo àwọn àfa àwọn àgbáyé. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ọlá àbúrú wá sí àgbáyé tẹ̀mbájú kọ. Gbogbo ẹ̀yà àfa mo kí yín. Bàbá Ẹ̀mí mo kí yín. Mo bẹ lọ́run fún yín ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Àlùbáríkà kíkí yín pọ̀ ní ọwọ́ mi àbójọ́ ti lọ kí n ṣe kámákà gbogbo àwọn tájú òkó yìí wọ́n ń pọ́n lọ́hùn lé lára wa ni. Ọ̀rọ̀ wo lẹ gbọ́ rí? Sọ̀rọ̀ tẹ gbọ́ rí. Bàbá Ẹ̀mí mo tún fi ọlọ́run mo fi bẹ ọlọ́run fún yín ọlọ́run níjọ́ kúrú fún yín. Bẹ́ ẹ bá tún gbéra tẹ́ ẹ bá tún lọ ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Àlùbáríkà mọ́sà bá fi sọ ẹ̀ sọ yín lọ sọ yín bọ̀ láà hàwùlẹ̀ wàlẹ̀ kú wọ́tá ilà bìlà. Àbá sọ ahìpẹ́ bá yíyá ni wá ti bíyá ẹ̀. Ọlọ́run wọlé anú ilé tẹ ti jáde ọlọ́run níjọ́ bàjẹ́. Yóò tún máa dà sí jù báyìí lọ ọlọ́run àwọn ẹni ọlọ́
أبا عبد الجليل بابادي مو تي على في ما كوها لوكوسو اوكوزو غوغو واتي او باجا غادو مو بلاو بيو سو مالي غوغو ني تو با لا دي سي وا سي لا يي اوكوزو سو مالي بابا لا ني وين كك اوكوزو سو مالي مو وا وبا مو اوكوزو مو وا وا با با افا نا وا جوكو باي ابا ايمي ني تو وا سي كك ما با با تي سي وا سي ابا شكر لقمان ادا سولون ني او gbogbo ru awon aya itan fi fi aye won le tan fi fa aye won le tan fi wa da yin lo tan fi joko bayi ka to wa lawon aya da da yi a wa tori be ti ri won a fi joko inu eni ti te ro kan ko le wa o le wa pelu wa by till this time ni baba go ba ni esi po lohun le lara won gbogbo yi ya wa te duro to lohun lara ba se fun man oko so olohun ni jo buru fenu kokan yin gbogbo yi te gbo hun wa te wa olohun ni jo ba je fenu kokan yin ولا شيء ولا أكبر لا حول ولا قوة إلا بالله أبا شيء مكبان أبا سو أما سيرو وسين تاني سلا يتوغو بوبون تو باوي دالا يكو ما رونو بي دوكا أو دوكا بوبون يوم كون لسي أسا أوكي بوبون تاني سيو نا أما سيرو أسين نا لون تي نتي فوني أبا أبا باني كن قواري أسا دو يي تورو بان تي نو يي آنري بابا ولو ban ti nwo yin baba loluwo si njoko yi ro lan an tara wa ni baba eme olumo oluwo nbe njoko olorun wala nabi lodo olorun ore to olorun tun sese se tawon afa to ba yin dupe laaro yi olorun masa masa je tebi lo amen ma je fi nira lo ma je fi wekun lo ma je fi damu lo o ya mi lenu se won ni baba wa ise ile pe ah mo ni le won dara bayi ajapanu barika nu wo yi ponu a ko ti ese ni po e ba ta won afa abo oluwo aba wa gbo ba ni olohun wo la se yo wo la gba yo wo la tolohun fi pe ra re lolohun baba shop den cheli olohun ni jo pa je fun yi yo tu ma da si ju bayi lo la hawla wala quwwata illa aba anu rido mo tu kiyi olohun ni fa buru se yi olohun ma jo ma da si fun yi ju bayi lo al barka won ni olohun bẹ́ẹ̀yàn bá ní imani tẹ́yàn bá nígbàgbọ́ irú dáúlà tẹ gbé wọlé hùn ẹni ọba ní ojú yọ mọ̀ pé èèyàn kan wọ̀ lù àwọn bàbá wa inú lílọ wọn ló bàbá wa gbọ́ bá níyì wọn lè sanwó wọn ẹ dání ó bàbá wa gbọ́ bá níyì aláàbọ̀ àwọn èèyàn mọ̀ fẹ́ràn bọ́ bá alájò wa fìdí ẹlí lìí bàbá wa gbọ́ bá níyì ọlọ́run ìjọba jẹ́kùn yìí la hawla wala quwwata illa billah ẹ̀yin afa láàrin ìṣẹ́jú mẹ́wàá tó kù ẹ jẹ́ abá afa wa dúpẹ́ àwọn afa ti sọ̀rọ̀ àbá mọ̀ wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ bọ́lọ́n ti se yín náà lẹ́rí o ẹ jẹ́ mi bẹ́ẹ̀ yín náà kí n bá yín dúpẹ́ kí n sàdúrà kí n du máìkì rẹ̀ kí n máa lọ. alifulani. àwọn mi lọ ìmí rẹ̀ ṣe tó ní ajé mi bisimilahi rahmani rahimi baba mudi ojú àdánà ni kò kúrò níbẹ̀ rárá èmi ni wọ́n ń pè lágbègbè márùn láyé kò rárí bí n ti dùn látọjọ́ tó ti pẹ́ bẹ́ẹ̀ náà ní ń dún baba inú rìndọ̀ ọlọ́run òun ló ní orin bẹ́ẹ̀ wàyí ní yamukuru bí kàlábí ní kẹfàrú ni yusufu túkà àwọn òyàkì tùlùkà àwọn yukurin jùlùkà wàyí mukuru ní wàyí mukuru mọ́ o wà lọ́ o fẹ́ẹ̀rù lè mẹ́ kiri ní ọkọ̀ so yorì dúnẹ̀ lè yóò ti fi hù.
نور الله بأفواههم والله متم نوري ولو كرا عليك فيهون تريد جدت له بمير الله وجداه بمير الله ألدى قبوة يا قطع And I know why you come out of the big company, oh no, you are the down. And I know why you came up with a new life, big company, oh no, you are the new river. Baba ame eno fi asaye laye pe baba dodon lagbaja nkan o se bi gboba ni olohun iwa la jeda baba ame ni ani ama sori re lara re laye bi gboba ni olohun iwa la jeda Baba me erebola ni baba ti baba nu je debe iga idunu la ma gbe jade nibe bi ti goba ni olohun iwa la jeda baba yi nkan se baba me bi ti goba ni olohun iwa la jeda ene afi se dunu bawa fa alaye bi ti goba ni olohun iwa la jeda ene anu ma sapole awon afa nibi kibi baba won ko so bi ti goba ni olohun iwa lo ni ori be ene afi sakada alaye bi ti goba ni olohun iwa lo ni ori be Baba Soibu, Baba Soibu, Bayer, and I have a Salapolieta. We pay Bobo, Bitoba de Coma, Denia, Pale, Piti, Bobani. Oh, no, Iwala Jeda. Baba Mudu, and it was a Baba in Kose, Piti, Bobani. Oh, no, Iwala Jeda. Baba enu rido bari nkan odun la eni ta bi se be laye bi ti gboba ni olohun iwa la jeda akoso bi gboba ni yo de gbogbo ta be ko ma se ko ni se rara olohun ohun lo ni ori be abi ama tiri ti wu lara ma to bi eya dupe Oto ni kabi mo oto ni ko mo wo yanju oto ni kabi mo oto ni ko mo dabi nta be fe oto ni kabi mo oto ni ko mo dun ni ninu oto ni kabi mo oto ni ko mo ba ni ninu je oto ni kabi mo laye oto ni ko mo je nkan fun ni laye baba wa agbaye eni o mo dunu eni o mo dupe tori pe olohun ohun lo ni ori be Ẹni abi sagba fa laye bi ti baba wa agbaye olohun iwa la jeda Alibulari Alibulari tori ojo to ti lo bo ba wa ri be subhanallah mazum Eyi jama o ti pe Rabbu ghaniyun كريم لا شريك له بر رؤوف رحيم واسع لكرم يا واغبا الله ني جوبا جامو بابا بابا ني الله ني جوبا جال بركه النبي بابا جماعه داكو جابو الله با توبي Baba Okosho Baba Ayemi Baba Sahib al-Bayan Baba al-Mudin Baba Asuka mo ti mo Okosho la ni si o ti pe lati gba ti din tela fa mi Sheikh Bukhari o ma Musa Allahu hayatashin
gbogbo awon afa ti soro yin in to gbe mi na de ya yin baba albayani baba mm baba almudif baba agba baba agbaye in to gbe mi de ya yin iwa yin ni o baba enu rido gbogbo eda tolohun oba ti gba iwa lowo re ko kira re bori re eyin obi bọlọrun oba ti gba wa lowo yin lodo oko e kira yin ko rire iwa leyan fi di nkan laye iwa leyan fi je nkan laye ki lọlọrun fi royan nabi iwa lọlọrun fi royan nabi iwa la nabi ni la nabi fi de ni ta gbagbe loni iwa la nabi ni la fi ni se laarin wakati akoko titi don de karun ta fi gbagbe e ma fi dọlọrun se fun yin le o ẹ máa kan àwọn àtẹ́rù lè àmùsùkì láti inú ayé bàbá inú rìndọ́ àmọ́jà yorùbá ti lọ́lọ́run ní kò lè ṣe in ìza fàárẹ̀tà ú ìwàdùn wà lẹ́sà lè lọ́ọ̀hì ìn fàárẹ̀tà mi ní ìwàdùn gbogbo nǹkan ló lè bọ́ ọmọ yẹn lọ́wọ́ àmọ́ tọ́lọ́run ọba ti bọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ máa ṣe ayé bẹ́ẹ̀ fi ń ṣe yìí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èyí ò lè fẹ́ ga bọ́jọ́ bá ń dọ́dọ́ bí òòrùn bá ń yọ ń bi tí ń ti yọ tí ń sì ń wọ̀ ń bi tí ń ti wọ̀ àpadà sí ibú táyé máa fi ń ta ní gẹ́gbọ́ bá níyì níjọ́ òun ọlọ́pàá níjọ́ ṣẹlẹ̀ sí yìí àpadà sí ibú táyé òfin ní máa dùn jẹ̀lílì gbọ́ba níyì mọ́ ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí yìí gbogbo tọ́lọ̀ ń wá ṣe fún yín lóore bàbá gbọ́ba níyì la ilaha illallah mẹta fún bàbá agbọba ní ẹ bá ti ṣe táyà máa bá a lọ àmọ kí n tó ṣe bàbá agbọba ní owó àdúrà ẹ̀kan tí ẹlẹ́mú èmi ò tí ì lò tọ ọlọ́wọ́ láàṣẹ àtagbára rẹ yóò wọlé adédè àsìkò yóò wọlé àwọn ènìyàn ọlọ́run bàbá agbọba ní gbogbo tí mo tọrọ nù ẹkàn daniel láàrin bisimilahi mẹta àti láìláì lọlá mẹta káàdì gbogbo jama ẹja ni bisimilahi rahmani rahim bisimilahi rahmani rahim bisimilahi rahmani rahim láìláha ilàlá láìláha ilàlá. لا إله إلا الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أقوشو kúrẹ́ẹ̀dínì wàlẹ́tẹ̀ẹ́nù wàlẹ́tẹ̀ẹ́zánù wàhántùmùlẹ̀ àlẹ́hùnà ìkùntù mùmìnínà. alfulani ọdún àwọn àfáà ló wà bàbá ẹnu rìndọ́ àgbà àfáà ni wọ́n o ṣe alùbùlání wàlẹ́ tààzánu bàbá mi ò bá mú bí ọwọ́ o lè yí wọ́ ìkùntù mú alùbùlání gbẹ̀mbọ́ mu díẹ̀díẹ̀ wàlẹ́ tẹ̀yìnú wàlẹ́ tààzánu ṣòrí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni mò ń gbé wàhántùmùlẹ̀ àlàhùnà ìkùntù mùmìnínà. ọ̀sẹ̀wọ̀n alùbùlání bàbá ní ilé ọba rí ẹ máa bọ̀ wọ́dọ̀ mi wọ́n fi lè yí lọ́wọ́. yẹ́nyẹ́ bá kéwù bí ọ̀bá ké làákà yìí ó máa ṣe wàhálà kù ní kò ní rìn kankan nínú kéwù. gbogbo ẹni ọba gbọ́n tó bá kéwù
Gbogbo n t'Olorun se yi baba agbaya ni gbogbo n t'Olorun se yi itoju yin ni lodo oko yin ni laye ode ni awon bi da fe ni si won fe ni farada lodo oko mo iya wa ijo oro yin ni so ko so awon albarika ya yin lara baba yin oko so ni mo fi ni e ma da mu ibi tin lonu awon albarika ya yin lara baba to bi yin olorun bi se bayi ke yo wa ni oluke yesu ma dara ko si ma rawa da korun ba e wa nabi ni sallallahu alaihi wasallam e wa nabi ni olorun ni wa nabi ku olu bi ti won ku on bi ti won ti bi o la o kun bi hada al baladi wa anta hillu ma ro pe wa lo je ro ba ba o ba pe to ba ko wo pa o ìní gbogbo mi mọ ọrọ ń ṣe o ẹ wá wúwa nù ìlú ẹ sì dára kí ló dórí bẹẹ ìdààmú àwọn ìyá yín pẹlú bàbá yín ló dórí báyìí ẹyin ọmọ bí òde ò sí òde sí ẹ lọ ní nǹkan kan pẹlú ọkọ yín báwọn ìyá tó bí yín ti ní kí ni nǹkan ọhún ẹ dákun tó lọ ìyá wa mọfà nínú ibẹ yìí kí ni nǹkan ọhún ẹ lọ ní farada pẹlú ọkọ ẹjọ kan mẹyọ kan jẹgbẹ mọ yín la etí ò sí mọnu baba nùrìdọ civilization yìí wẹlẹ ilé ìgbọmọ àgbẹ ọ ti ba nǹkan jẹ o àsàkọọfà yóò dà fún yín sàkọọfà ti ba nǹkan jẹ ẹ wú ọrọ baba wa oko ṣó ẹ wò bọrọ àfa àti rí ìyá tí ìyá jẹ lára baba ni ẹ wà àwọn ìyá wa ni níjọhún báwa yín bá ń báwa bá tó bí wa àwọn bá wa tí wọn bí wa tí wọn fi ẹyin bá ń bú yín ẹ wà á dákẹ bàbá tún sọrọ ẹ mọ tẹsí ẹ mọ kìíní. o ṣe ọkọ mi àkànbí ọlọ́jọ́ ó tó ju bàbá mi lé bóyá wọn bú yín lásán pé yóò bá fọ̀rọ̀ yálà yẹn ó tó ọkọ mi àkànbí ó fi bàbá mi lé ọba ju bàbá mi lé wà láìpẹ́lá yìí bọ̀ bàbá dúró àmì òtún gbà ẹ wọ́n ní farada torí wa ẹ wá wáyé wa lónìí. ẹ já wí bẹ̀ fáwọn tá à ń fẹ́ nìsín ẹyọkan lẹ wí mẹsàn án èdè yín lógún àwọn ọmọ wa dá yé wọn wá dá àwọn ọmọ gbẹsẹ àwọn ọmọ wa dá yé wọn wá dá àwọn ọmọ jàǹkó bàbá wa àgbáyé àwọn òrìbó ti wà mẹ́rin lára àwọn ọmọ tá à ń bí látara àwọn tá à ń fẹ́ nìsín ẹ̀kọ́ tá a fẹ́ kẹ́ kó ni wípé ẹ sáré báyìí àwọn tẹ́ ẹ bá bínú ó ti dà ẹsáre báyọ̀ wọn táwa náà ń bí ẹsáre rẹ̀ látara yín báyìí wọn ti dá àwọn tó bí bàbá wọn kó tó wọn sáre rẹ̀ látara wọn. gbogbo wa fi wá ń dé báyìí gbogbo yín kí ni bàbá wọn kó só fún yín tẹ́ ẹ fi jòkó lónìí tẹ́ ẹ fi rí báyìí àdúrà yá àti bàbá mọ̀nyìn ọkọ̀ só ṣé ẹni tẹ́ ẹ kó gbogbo ẹ tó jòkó yìí ẹni kó tẹ́ ẹ kó gbogbo àwọn àfa yìí ni àmọ́ wọ́n dúró nídùú wípé àdúrà àwọn tó bí yín gbà lára yín gbogbo obìnrin tó bá fẹ́ kẹ́dùn àwọn gbà lọ́dún tẹ̀ríba lọ́dọ̀ ọkọ ẹ̀ pọ̀ yà síbẹ̀ ni àbá ọkọ tó kúránì ní wàlẹ̀ àti àìrò ẹ má kàgà lérí tẹ̀sí o ọdún mọ́kànlá lónìí tẹ́ ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí nǹkan kan ò sí sẹ́yìn tẹ́ ẹ ti ń jókòó yín náà tó
ẹnu mi ò ní jẹ láàrin ọdún kan bàbá yóò fọwọ́ sí díẹ̀ yóò balẹ̀ ẹ̀yin wá ń jẹ láti jọ wù ẹ bá wàá wá ti sọ ní lónìí àlẹ́rù sí ń bà mí jọ tá a fà wá ń sọ ọmọ musa ń jọ ní njọ tí wọ́n ń sọ ọkọ ozo ẹni bá lọ gba ẹni bá láàní ṣe kankan níbi tá a wà yìí ọkọ ozo ojó yé wọn pé ìwọ ọkọ wọn lẹyìn ọba lórí òun yìí ọ̀npẹ níbi yóò yé wọn pé ìwọ ọlọkọ wọn mo sì dákẹ́ kódà bẹ́ẹ̀ ọba ń sọ pé òun ọ̀gbádùn yóò máa yé wọn wípé ọkọ̀ ozo ìwọ ọlọkọ wọn. èmi ọ̀dùnmù lánìí kódà bẹ́ẹ̀ ọba ní gbogbo ohun tá a bá fẹ́ ṣe àlè ìṣe ọkọ̀ ozo jáde sí wọn wípé ìwọ ọlọkọ wọn. nǹkan kan ò sí ṣe àwọn àkóso ṣe wàá mọ̀ ṣe ọlọ́run àníyàn dáadáa àwọn tó bí yín níbi rí báyìí ẹ mọ àkàgbàrà o bàbá àgbàdo kí àfáà ọgá ògbé gbogbo àwọn tá a ní láyé tí wọ́n sàánú wá ń di mímọ́ a gbúdọ̀ fi wọ́n lẹ̀ àwọn ẹlẹ́jọ́ mọ̀ pàtàkì mọ̀ àwọn ẹlẹ́jọ́ mọ̀ àwọn ni wọ́n fi nǹkan gidi kọ́ wa àwa ara yé ṣe bàbá ọkọ̀ṣọ́ kúrá ni ní wàlẹ́ ta ìnù ẹ má kàgàrà o wàlẹ́ ta ọlọ́run padà ń bọ̀ wá gbé yín síbi tí ó gbé yín sí bó ti lè wọ ẹpẹ́ tó láyé. ẹ bàbá nìkí bàbá àlùrídọ̀ ọmọ mi ẹ̀ lè bá ń tẹ́ fẹ́ láàrẹ̀ mọ́ torí pé mo fẹ́ kọ́ ọmọ òun ó lu ọ̀la òun ẹ̀yin ìyá wa ẹ̀ ọbẹ̀ ti ṣe wá ẹ̀ ọbẹ̀ ti ṣe wá lọ́dọ̀ bàbá aláfiri ọ̀la lò gbogbo wọn mọ lọ́yẹ́ lónìí a lè rí ìyá ìyá tí ó bu ọba tí ó rí ọlọ́gbọ́n sà wọlá pé látijọ́ tí mo ti wọ ọlé ọkọ mi ẹnìkan ò sí mi ní òòrí obìnrin tó lè sọ ń bẹ ẹjẹ́ ọ̀sọ̀ tàwọn ẹ̀ lẹ́ngànlẹ́ngàn tá a fẹ́ nísẹ̀yìn ìkọ́bọ̀ tá a kàn wá wíbẹ̀ ló ṣẹ́ lára ọ̀lẹ́ mi gómìnà kankan kankan wájà lè sọ ní ọlọ́gbọ́n sà wọlá pé látijọ́ tí mo ti wọ ọlé ọkọ mi alábí tí wọ́n ti gbé mi níyàwó ẹnìkan ò sí mi ní òmùrí lẹ́yìn ọmọ mẹ́fà tí mo bí. yeye bàbá àgbáyé níbi abáyédè yìí ẹ̀yà àgbàlagbà níbi abáyédè yìí ní gbogbo nǹkan tó dàrú gbogbo àwọn ẹ̀yà wa ń dọ̀rùn wọn dúró wọn yọ lọ́wọ́ láwí pé ọkọ mi àkànbí látijọ́ tó ti lọ ẹnìkan ò rí òhùn mi má ibi tí mo fẹ́ yìí yóò ṣe yóò sì ṣe. ìtàwọn tó bí yín ṣe tí fi ń rí bí ti rí mo fi ní bẹ́ẹ̀ bá rí nǹkan tí ń dẹ́rù ń báyìí ọkọ̀ ojú ẹgbàgbé ẹ̀ wọ́n ti kankan dẹ́rù ń báyìí ọlọ́run ti parí ọ̀rọ̀ yìí kéèyàn ọmọ jẹ́ jẹun bàbá wàyá ní àwọn àmójútó kéèyàn ọmọ jẹ́ kí ìkẹ́kọ̀ọ́ máa ń ṣe a jẹ́ pé àwọn tó ní yín wọ́n dé aṣọ lọ́hùn bá a bá ń sọ fún ẹ̀dá pé dá aṣọ lọ́hùn ọ̀nà téèyàn lè gbà dá aṣọ lọ́hùn pọ̀ nínú ẹ̀ ní kóbìnrin ó dúró pé ọlọ́mọṣẹ́ àwọn ọ̀la pé mo ṣe báyìí pẹ̀lú ọkọ mi sẹ́ yé nǹkan báyìí máa ṣe yóò máa ṣe bá a bá ń wí fáwọn ọmọ mi lónìí yóò dàbí pé wàhálà èèyàn pọ̀ kìí ṣe pé torí tiwa kí la fẹ́ jẹ lára tó à ó ṣe wàhálà alẹ̀ fún yín ni ẹ yóò bí à ó ṣe wàhálà alẹ̀ fún yín ẹ̀yin ilẹ̀ wàá jẹ ìtẹ́ ìwọ lè fi jẹ́ ni pé kọ́kọ́ yín ó rí tí ọkàn rẹ̀ ó fi balẹ̀ pé ábí ń bá sí ní lógún ọdún sílífà ń bẹ lé yóò tún lè ṣe fún un. ẹ wọ àwọn àgbàlagbà jọhún ọkọ wọn lọ ìmí ò sẹ́rìn àjò wọn ó sì máa sọ fún ìyàwó pé ìyàwó mi ti bá fi ọ́ sínú ẹ̀ ní ọdún bẹ́ẹ̀ náà wọ́n ti dúró tóbi sí ẹ̀yìn òde bẹ́ẹ̀ báwọn ti sìn làdúró òfin wá gbà wọn. obìnrin bẹ́ẹ̀ ló lè bọ́ wàhálà ẹ̀ lẹ́ẹ̀nísì pé ṣe àníṣe ìmí lágbájá báyìí ní lórí kò lè rí bẹ́ẹ̀ mọ́. gbogbo jẹ̀mọ́ àǹfààní tẹ̀mí fẹ́ kí gbogbo wa mú ni pé ẹja lọ lọ́wọ́ ẹja dún ni wọ́n lọ́wọ́ ọkọ̀ ṣó ọlọ́run tẹ̀ fílẹ̀ òun náà ní kẹ́ ẹ má fílẹ̀ ọlọ́run tẹ̀ fílẹ̀ òun ni ó ní ẹ má fílẹ̀ ẹ rí gbogbo ayé tí ń ròyìn yìí pẹ̀lú ìtẹríba ẹ rí gbogbo ayé tí ń ròyìn yìí pẹ̀lú àpẹẹlẹ ẹ rí gbogbo ayé tí ń rẹ̀rùn ròyìn yìí pẹ̀lú dáadáa olóngbèmí náà débi ọkọ̀ ṣó ti ń pè mí fún program nísìn ó ti tó ẹ̀mẹ́ta abẹ́ mẹ́rin ìwá ń yẹ ìwá ń yẹ eléyìí gan tó fẹ́ yẹ mo ní ọ̀gbọ́n eléyìí ò ní yẹ mo jáde láti dirajiri ọkọ̀ ṣó gbogbo rẹ̀ gbogbo rẹ̀ débi alátàárọ̀ mo dé báyìí dé àwà lọ́dọ̀ sọ̀ká àwà lọ́dọ̀ ọgbọ́ba ní akékùrá ni àti ajẹun wọ́n ṣe ń tọ́ da látún fi wáyà yìí kí ló dé orí bẹ́ẹ̀ dáadáa ni wọ́n lè bí rẹ̀ àìlùn láàtúkọ́ mídùn náà ṣ
dada te ba se laye ki gbe baba ni ki dada te se leyin na nje lara baba wa ko so dada to ko so se lo na je lara baba o gbe dada te se lo ko so nje baba o gbe yo da fun jari obe wi baba wa obe wi baba wa o te wi obe wi ali lwasif ainul wasir eh baba wa obe wi ainul wasir allah e da ko ba gbo na ba do bi won la ilaha illa allah ke mi ma ma da laye mi ma ma da laye afa olori oni ala inna fadla gbogbo awa ta ki wa ku orire inna fadla ilmi ala wa azamu aba ni we da je ki so fun o ola tin be nbi mimo opo oga o si ni ko gbe ni o ba ni mimo laye yo wa de ni e o ba tin daruko afa wa obe alil wasir e o ba tin daruko ainul wasir e o ba tin daruko ola tara mimo kéwù ní bá tari professor ọ̀dà máa ké bá la máa ké bá la máa kú wọlé ọ̀dà mi ń bo tó yẹ pé ọ̀rọ̀ tọ̀ mí ni ó máa sọ nǹkan mí ni ó máa wú àmẹ́ni tí kéwù bẹ̀rẹ̀ wà rẹ̀ bàbá àgbáyé ló wà dẹ nìyí. àlọ́ wà á. ẹ̀yẹ́ bá ti ní mímọ́ alibarika máa kún ara rẹ̀ púpọ̀. bẹ́ẹ̀ bá ti tó ní mímọ́ bàbá arólò bàbá nìkí. Ọlọ́run ni àwa náà àwa náà ó ṣàdúrà nísì èyí ó wa dẹ́ni alifilani ọjọ́ ti lọ àdúrà lókù ọjọ́ ti lọ bàbá ọkọ̀ so ibi tí kéwù bá yín dé lónìí láyé fi torí ti yín dúró yìí o ẹ mọ́ fọlọ́hún lẹ o ẹ dúró tọ ọlọ́hún ẹ mọ ọlọ́hún ẹ dá ọlọ́hún mà tẹ ẹ bá ti dọ́lọ́hún mà àbùsẹ́bùsẹ́ ọlọ́hún wọlé àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ́ ń kalẹ̀ yóò wọlé adédáìsíkò wájú ọlọ́hún bàbá ọkọ̀ so gbogbo yòówù kẹ tún lè máa fẹ níwájú ọlọrun ọlọrun mọsà bá ń ṣe fún yín bí mo ti fẹ nara tó lónìí odó ti lọ tí èyí bá sọrọ ọfẹ mo làwọn yóò ti wájú kó tá a máa ṣe gbogbo ẹ báyìí ìfẹ ni bí mo ti fẹ nara tó nípa mímọ tí mo kọ wá bàbá inú rídọ àfa sọrọ ńpa alùbáríkà púpọ àfa sọrọ ńpa tẹ ń pè lálùbáríkà àfa ni ń bọ àfa ni alùbáríkà tù àbí ìsá. Halati fi mali kilo wi adfertum bolon bani barka bal barka ba wo wo yo iso du bo e wo gbo bani e wo bolon ti sanu gbo bani wa fi waladi aslahati bo ba fi mbe la ro ma ma won yin yo yin yu yo do ma lan barka wa fi jismi kutahu bo ba fi mbe la re yin aso yin al barka aso yin da lagbara e wo ba fa wa baba wo ko so je kun banu e wo bolon ti sanu won owó àti àbí lukumá náà kọ́kọ́ wàlàkọ́dé àti iná lukumá náà lẹ́hàkìmẹ́ tán àlè ṣùkúrú ní ìlà. àlùfáàdì dàkú ọjọ́ ti lọ. hekima ta àdé ṣùkúrú lílà. wà á máa yẹ ṣùkúrú fàyín náà máa yẹ ṣùkúrú nínú àbúṣe igi. wà á máa kà fara fàyín náà là gani yóná hami. wàhùwà yà á zùrù yà àbùnà yà lọ́ àtúnṣìrì kìbi láàyè iná ṣìkà làzùrù ìmọ̀nà. wàhùwà sẹ́yìnà lè sọ̀nà bí wà á lè dé yí àmàlà tí òun mú hù wà á nànà àdá wà á nì wà fi sọ́ọ̀lù fi àmẹ́yìnì á ní ṣìkúrì ní wàlíwà lè dé ká. bàbá ọkọ̀ sóbẹ̀ báwo lè ya yín ni ẹdun gbẹ́gbẹ́ ohun wàhálà tí wọ́n ti lórí yín ewùdàbọ̀ tí wọ́n ti lórí yín ewùdọ́ tí wọ́n rí jẹ tọ́tọ́ rí jẹ tọ́tọ́ wọ́n rí mu ọjọ́ tí wọ́n rí mu ọjọ́ tí wọ́n rí náà ìjọ tí wọ́n rí náà ìjọ tí wọ́n rí tó dùn lára yín ìjọ tí wọ́n rí tó dùn lára yín. wọ́n fi sọ̀rọ̀ bí wọ́n bẹ ọlọ́run fi wá dé bàbá wa àgbà ìlàyà ni ọlọ́run àbọ̀dúnwà sí àgbáyé ọlọ́run bó tàbá kẹwàá. ráìmí àlì àdábì ráìmí àlì àdábì
رايمي علي أدابي رايمي رايمي إجابة لا توقف أفرجي لقو إجابة لا توقف أفرجي لقو كل باب دورايني أني واسي أغاية أفا ودادا بابا أغاية تولي لو جاكو أبا بنا أبا كلا بودو واسي أغاية إجابة لا توقف أفرجي لقو كونا بابو درايمي اوني واسي اغباري ابا وا اوكوتو الله هو لا شيء يو ولا اغباري يو مو تي سي ماي او تي يي يين مو با يي دوبه مو سورو نپا بولون تي سوري فون يين مو تي با بي ايو بي سورو باي بي تي سي باي اوبان يو تي دا اودو غوغو ايان بي اما او غوغو اني تين با نلي اولا فورما ري تو با فه كمي اولا اومو won da esi dada san wo ko ajaja yi te papa eyi le ni ola be ba se dada so ko yin gbogbo eni papa laye loni to ka ba mo ti ma e wa won afa ni ni do won ato be ka ma wo gbogbo kekeke bayi ka to rowo ka to ru ka to ko se ti e won ti e gbogbo e baba enu rido e gbogbo e ti pe bata pe ti la pe gbogbo e pe eyi to be ba papa ni ti e dupe e wa se dada pelu won be ba se bi omo yin o jere gbogbo jama olohun wala se yo wala gbara yo wala dem lo olohun ni jo ba.